olùbàrà ìlú Ìbàrà tó wà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, ìyẹn ọba Jacob Olúfẹ́mi, ó mà ti kìlọ̀ fún àwọn aláwo àtàwọn oníṣẹ̀ṣe. Oníbọ̀n bá fi wàjà, bí ẹnikẹ́ni bá súnmọ́ tàbí débi òkú òun láti ṣe ṣùṣù, olólùwà rẹ̀ ó kú lẹ́sẹ̀kẹsẹ̀ tí yóò wá bọ́n ní àdúlé ọ̀run ni o, nítorí pé òun ti fayé òun fún Jésù, òun kò sì ṣe ẹgbẹ́ awo kankan. Bàbá yìí kò mà tó dákẹ́, ni ló mà tó tú àṣírí ńlá, àṣírí tó mì gbogbo ìlú tìtì. Ó ní lóòótọ́ ni wọ́n máa ń gé orí àti àwọn ẹ̀yà ara wọn ọba nílẹ̀ Yorùbá tó bá kú, ìyẹn nígbà kan, tó sì ní wọ́n ṣẹ̀ṣẹ̀ dá àṣà burúkú náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ dá dúró ni. Lásìkò tí ọba Jacob ẹni 90 ọdún 90 years tó ti jọba ìlú Ìbàrà láti 30 ọdún 30 years sẹ́yìn, tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, ni ló ní, mo dúpẹ́ fún wíwà láyé mi. Láìpẹ́ yìí ni mo wo iye àwọn tá a jọ lọ sílé ìwé. Nínú àwa bíi 60, àwa bíi 7 la kù láyé. Kódà láìpẹ́ yìí ni èmi àti Ṣẹ́gun, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ni a jọ lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. A ṣàbẹ̀wò sí àwọn ìyókù wa tó kù láyé, èyí tó yà wọ́n lẹ́nu. Ìlú Ìbàdàn la parí ìrìn àjò náà sí. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ sùn síbàdàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí orí adé, èmi kò lè sùn síta, mo padà sí ìlú Ìbàrà. Ọba tí mo jẹ yìí ò wù mí rárá o, wọ́n bẹ̀ mí gidigidi láti jẹ́ ni. Nígbà tí mo jọba, tí wọ́n ṣe àwọn ètùtù fún mi, níṣe làwọn awo sọ fún mi pé ìlàjì ètùtù làwọn ṣe, àti pé èyí tó kù òun ni káwọn mú mi wọnú ẹgbẹ́ awo, ìyẹn ẹgbẹ́ òkùnkùn, nítorí gbogbo ọba nílẹ̀ Yorùbá ló wọ́n gbọ́dọ̀ wọ ẹgbẹ́ òkùnkùn. Èmi yarí kanlẹ̀ o, mo ní ká ní ìyẹn ni kò ní jẹ́ kí n jọba, mo fara mọ́. Báyìí ni wọ́n gbà fún mi, ṣùgbọ́n tí wọ́n ní bí mo bá ṣe awo tí mo wọ ẹgbẹ́ òkùnkùn, wọ́n ní mo máa kú láìpẹ́. Ní kété tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, mo lọ bá pásítọ̀ mi, mo wọnú àdúrà àti àwẹ̀. Èmi, pásítọ̀ mi àti ìyàwó mi a bẹ̀rẹ̀ sí ní fàdúrà àti àwẹ̀ jagun. Ọjọ́ tí wọ́n dá fún mi pé mo máa kú pé ọjọ́ náà kọjá, bẹ́ẹ̀ ni mi ò kú, tí mo sì wà láyé látìgbà náà. Èmi ti fayé mi fún Jésù o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nípínlẹ̀ Ògùn lónìí, wọ́n ti ṣòfin pé ẹ̀sìn tó bá wu ọba ni kí wọ́n fi sìnkú ẹ̀. Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú àti èmi pẹ̀lú àwọn ọba méjì kan, àwa la wà lẹ́yìn òfin yẹn, àwa la ṣagbátẹrù ẹ̀ pé wọn kò gbọ́dọ̀ fi ìṣẹ̀ṣe sí ọba tí kò bá ṣe ẹ̀sìn ìbílẹ̀ mọ́. Tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, bí ọba bá wàjà, wọ́n máa ń gé ẹsẹ̀, apá àti orí wọn ni o. Wọ́n máa sin orí ọba sínú ààfin, wọ́n máa sin ẹsẹ̀ kan sí ọ̀nà tó lọ sọ́nà ìlú ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n máa sin ẹsẹ̀ míì sẹ́nu ọ̀nà ìlú ẹ̀. Gbogbo èyí ló ti parẹ́ báyìí o. Ó dà nígbà tí Aláàfin Ọ̀yọ́ wàjà, ó yà mí lẹ́nu pé wọ́n lè gbé òkú ẹ̀ jáde, èyí tí kò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ ni wọ́n tún kírun sí i lára, ó fi hàn pé nǹkan ti ń yàtọ̀. Èmi ti ra ibi tí wọ́n máa sìnkú mi sí sílẹ̀ o. Kódà ibi tí wọ́n máa sin mi àtìyàwó mi sí, ó jọ fẹ̀gbẹ́ ti ara wa ni. Ìtẹ́ òkú gbogbo èèyàn ni. Mo ti sọ fún àwọn ìjòyè mi pé ìtẹ́ òkú náà ni kí wọ́n sìnkú mi sí o, kọ́ má sìnkú mi sínú ààfin. Bí aláwo kan bá wá débi òkú mi, mo ti ṣèkìlọ̀ fáwọn olóyè mi. Bí aláwo bá fi débi òkú mi láti ṣètùtù tàbí láti ṣe nǹkan ìbílẹ̀ kan, kíákíá nírú awo bẹ́ẹ̀ yóò wá bá mi lájùlé ọ̀run. Gbàrà tí Olú Ibara ìlú Ìbàrà ní Abẹ́òkúta tú àṣírí, làwọn èèyàn ti ń kọ́ ha wípé ṣé lóòótọ́ ni wọ́n ń gé orí àti ẹ̀yà ara àwọn ọba tó ti lọ nígbà tí ọba aláyé tó ti lè fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tó ní àṣà náà ti parẹ́ báyìí. Ṣùgbọ́n táwọn kan tó ń sọ pé lóòótọ́ ni bàbá náà lè láṣà náà ti parẹ́, ṣùgbọ́n ó sì ṣeé ṣe kí wọ́n sì tó máa ṣe é ní àwọn ìlú kan ní ilẹ̀ Yorùbá.